ẹ jẹ́ ká jọ kí Ṣọlá ọlọ́kọ̀ Ṣakira Ndubu tó sọjọ́ ìbí màmá rere. Ẹ dákun ẹ bá mi kí Ṣọlá Ṣakira Ṣọlá ọlọ́kọ̀ aya Ndubu. Ṣọlá mo kí ẹ, òní gangan láyájọ́ ọjọ́ ìbí. Happy birthday Ṣọlá ọlọ́kọ̀, a ṣe ìsàmọ́dún. Sàmọ́dún ṣe púpọ̀ o nínú owó ọlá pẹ̀lú dẹ̀ra, ìbàlẹ̀ ọkàn ní kẹ́ máa fi ṣayé. Aya Ndubu ń sọdún, èrò bá mi kí Ṣọlá ọlọ́kọ̀ tó lé lọ́dún. Ẹ kú ọdún ẹ kú yèdún o. Màmá Ọpẹ́yẹmí, màmá Esther, màmá Emmanuel, Glory, Precious, ẹ̀yin gangan lọ lọ́dún, akíyín ẹ kú àṣeyẹ yín. Ọmọ yín ní Olórí Àkànní ló ní ká kíyín pé kú ọdún o. Òun lẹni náà ó rán ni sí mi, ó ní ọba fèdè yẹn gan, ẹ bá mi kí ìyá olóríire, ìyá àtàtà tó lé lọ́dún, kó lè ṣàmọ́dún ṣe púpọ̀ rẹ̀ sí nínú ọlá ńlá pẹ̀lú ìdẹ̀kùn àti ìdẹ̀ra. Akíyín aṣàdúrà rẹpẹtẹ. Wọ́n ní ká bá yín délé bàbá ẹ̀yin Ìjẹ̀bú ńlẹ̀ ọmọ èrè lùwà. Ọmọ alágẹmọ mẹ́rìndínlógún ni wọ́n ń koríkẹ́ àwọn bàbá tẹ̀yìn Ìjẹ̀bú tí ń náwó sílẹ̀ kéèpó tó dé. Ìgbà òyìnbó dé lówó òun tún wá ń pọ̀ sí i, ọmọ ń ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀. Ọ̀yọ̀yọ̀ mọ́yọ̀ márùn tí ń ṣe ni òní lè pa ni, ọmọ alágẹmọ bíi jóhùn nìní. Kò mọ̀mọ̀ sẹ́ni tó mégún wọgbó bàrà, mo ṣe bíba ló mégún wọgbó Rẹ́mọ lọ. Ẹ̀yin lọmọ dúdú rẹ ọmọ bẹ́ẹ̀ ṣe nílé yín o, pupa tó mọ bẹ́ẹ̀ ṣe ò sí nílé. Lónìí mo wá forí balẹ̀ lọ́dọ̀ bàbá tó bí yín lọ́mọ. Ọmọ Arẹ́yẹ mọ́mọ́ àrókò náà ń koríkẹ́ àwọn bàbá tẹ̀yìn, ẹ̀yin tó lọ́mọ àrókò tẹ́ ẹyẹ sì ti fò lọ. Ìjẹ̀bú tó lówó, Ìjẹ̀bú tó lọ́lá, Ìjẹ̀bú tó mọ̀ọ̀yàn. Àgbà Ìjẹ̀bú owó, kékeré Ìjẹ̀bú owó, pupa Ìjẹ̀bú owó, dúdú Ìjẹ̀bú owó, gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ olówó ni ó o. Iṣu mẹ́fà níṣu Ìjẹ̀bú, èjì jíjẹ èjẹjẹ, olóòṣà tó ń fi méjì tó kù bọ̀ nílé bàbá tó bí yín lọ́mọ. Ẹ lè ṣàmọ́dún o, ẹ ó lè ṣàmọ́dún. Ṣọlá Ṣakira, ẹ ó lè ṣàmọ́dún o, ẹ ó lè ṣàmọ́dún. Ẹ̀yin tẹ́ ṣàjọ̀dún ọjọ́ ìbí, ẹ ó lè ṣàmọ́dún o. Tẹ́ bá gbọ́ mi gbọ́láyé mi, ọmọ yín ló ní ká kí yín o. Olórí Àkànní ó lẹ́ni náà tó ní kí n sọ̀rọ̀ sókè o. Ó ní ká kí yín pé kò nílẹ̀ ń sọdún, kẹ́ ẹ lè ṣàmọ́dún ṣe púpọ̀ lókè èèpẹ̀. Happy birthday to you o, long life and prosperity.